ṣé dáadáa ni mo bá yín. Òwe wà tó ní odò tí a bá fi ojú ré náà a máa gbé ni lọ. Nígbà míì tí a bá ń wo àwọn odò a máa wò pé bóyá kò fẹ̀, bóyá kò jìn, bóyá kò tóbi. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà irú àwọn odò báyìí wọ́n máa ń ṣe jàǹbá. Tí ẹ bá rántí odò Ògùnpa ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ó ṣe jàǹbá rẹpẹtẹ ní àsìkò yẹn lọ́hùn. Tí a bá wá ń wo odò Ògùnpa, ó kéré. Òwe Yorùbá yìí ó ń jẹ́ kí a mọ̀ wípé a gbọ́dọ̀ ṣọ́ra kí a má ní ìwà àfojúdi, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tí a bá fi ojú di àtúbọ̀tán ẹ̀ kò kí ń da. Ẹni tí ó bá yẹ kí a tẹríba fún, ẹ jẹ́ ká tẹríba fún. Ẹni tó bá yẹ kí a fi ọlá fún, ẹ jẹ́ kí a fi ọlá fún wọn, nítorí pé odò tí a bá fi ojú ré náà ó máa ń gbé ni lọ.